àkùkọ ń kọ òun pẹ̀lú ògbé lórí. àkùkọ Ọ̀yọ́ ló ń kọ níbikíbi nílẹ̀ gbogbo Yorùbá. Ọ̀yọ́ ló láṣà, Ọ̀yọ́ ló ní ìṣẹ̀ṣe, Ọ̀yọ́ ló lọ́gbọ́n tọ́lọ́gbọ́n kan ò lè bá. ẹ kú ọgbọ́n là ká lára, ẹ kú òye là kájẹ rò, tọgbọ́n tì mọ́ là kó lólùfẹ́ ẹni. ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àtìbà TV YouTube channel, ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjàǹbàdàn. ṣé tọ́rọ̀ bá délẹ̀ wọ́n ní ọ̀rọ̀ kanlẹ̀ kan bá ní tó bá kanlẹ̀ tán yóò kan jẹ́jọ́ ẹnu ìjókòó. àsìkò ọ̀rọ̀ ti tó, tásìkò ọ̀rọ̀ bá wá tó ṣeé ṣe kọ́ta ọ̀dọ̀ rẹ̀, ó ṣeé ṣe kọ́ rẹ̀ dọ̀tá àyàfi tá a bá ní ìṣòdodo ọ̀rọ̀ fúnra ẹni lókù. ẹ̀yin Yorùbá lẹ ní àrìnjìnà àràbùkẹ́ ọ̀kẹ́rẹ́, bí èèyàn bá rìnjìnà yóò níbi tí wọ́n ti ń fodó ògúnlẹ̀ bóyá. mo pàdé fídíò yá kan láàárọ̀ yìí, ó jọ mí lójú pẹ̀lú tí wọ́n sọ lẹ́nu Olóyè Sunday Igboho. èmi òró kan rẹ ó ní ẹ̀dá kan ń bẹ lókè ìpẹ́ tó tún lè sọ ní ọ̀rọ̀ báyìí Olóyè Sunday Igboho. tó bá ṣe pé tòótọ́ èlò nífẹ̀ẹ́ ara rẹ̀, mo fẹ́ kó wo fídíò yìí kó o dẹ̀ táàgì ẹ̀ títí kó o ṣíà ẹ̀ títí kó o fi dọ́dọ̀ Sunday Igboho. tó bá ṣe pé tòótọ́ o nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho tọkàntọkàn, táàgì ẹ̀ ẹ̀kọ́ dọ́dọ̀ Olóyè Sunday Igboho. tó bá ṣe pé fẹ́ Yorùbá nìwọ́n ní fẹ́ ọmọ kóòtù ní ìjìbí ìlú bá ní nítòótọ́, àtẹ̀yìntẹ́ pera yín lọ́mọ Ọbàtálá, àtẹ̀yìntẹ́ pera yín lọ́mọ Odùduwà, àtẹ̀yìntẹ́ pera yín lọ́mọ ojúlówó ọmọ Yorùbá. èmi gbà pé ìyá tó bí ṣòkòtò ló bí ẹ̀wù. ẹ jókòó, ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́, kì í sọ̀rọ̀ tèmi o, ọ̀rọ̀ tí màmá yẹn sọ ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́. tẹ́ bá wá gbọ́ tán, ẹ̀yin náà wá jókòó, ẹ ronú lẹ́ẹ̀mejì lórí rẹ̀ kẹ́ tó ṣí àì kó tó dọ́dọ̀ Olóyè Sunday Igboho. Sunday Igboho ò ní mo fẹ́ sẹ́ndì mẹ́sẹ́jì mi yìí sí láàárọ̀ ẹ̀. Yorùbá sọ pé pọnlápọnlá làálùlù àgídìgbò, wọ́n ní ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní í mọ̀ ọ́n. nínú àdìtà nábì kan ó ní travelling is part of education. Sunday Igboho lẹ́nu ìgbà tó lọ Germany, ó yẹ kí orientation rẹ, ìrírí rẹ, the way you speak, the way you present things, the way you appear in the public, ó ti yẹ kó yàtọ̀ a little bit. Sorry, everything about education is not going into the class. Kéèyàn ó kàwé rárá, ìrírí part of education ni. Sunday Igboho tó bá jẹ́ pé lóòótọ́ lọ ti wọ ìlú, sorry, àwọn méjì yìí, ọba Ọ̀yọ́, ọba Ifẹ̀, mẹ́dúró lẹ́rìn wọn o, fọgbọ́n orí ṣe, lò làákàyè, mọ́ sọ̀rọ̀ jù, jẹ́ kí orí kó yọ nínú ibi tí wọ́n kọ orúkọ rẹ sí, kí orí kó yọ kúrò níbẹ̀. wọ́n dúró dẹ̀rin àwọn yìí o, wọ́n sì jẹ́ kí àwọn èèyàn kan tì ọ́. mo gbọ́ gbogbo nǹkan tí Saheed Ire sọ. ẹnìkan kì í ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí àgbà ilé, ẹni tó jẹ olórí ilé, tó jẹ mọ́gàjí ilé, gbèlèǹté ọba tí gbogbo èèyàn mọ̀, tó ní ipò ní South West. àti Ọọ̀ni àti ọba Ọ̀yọ́, mo fẹ́ kọ́ ọ mọ̀ wípé àwọn méjèèjì wà nínú gúrùpù 5 tí mo fẹ́ sọ yìí. wọ́n wà nínú olówó, wọ́n wà nínú ọlọ́lá, wọ́n wà nínú alágbára, wọ́n wà nínú onípò, wọ́n wà nínú olóògùn. ipò kíní 5 tí mo dárúkọ yìí, ọba méjèèjì lónìí. mo fẹ́ kọ́ ọ dárúkọ èyí tó ní dojúdojú níbẹ̀. alágbára méjì ló wà Sunday. alágbára tó lóògùn, alágbára ni. alágbára tó wà ní ipò, alágbára ni. ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà alágbára tó ní ipò, wọ́n máa sábà da alágbára tó ní oògùn, wọ́n máa dojú wọn bolẹ̀. àwọn tó ń tẹ̀lé ọ, wọ́n jẹ́ kán dojú rẹ bolẹ̀ Sunday, wọ́n jẹ́ kán dojú rẹ bolẹ̀. fi ọgbọ́n orí ṣe, fi bíbí ṣe, fi ìrírí ayé ṣe, fi làkàlàkà tó kọjá, ìwọ nìkan ló mọ òkodoro bẹ̀. tó bá jẹ́ pé ọ̀fẹ́ ló gbé ọ, àbá àwọn èèyàn fún ọ ní information tó fi jẹ́ kó jáde, ìtàn pè lálágbára nù Sunday.
ìtàn sì ń pè ní ìjọba nù. Ọba Ọ̀yọ́ ìjọba ni, ọba Ifẹ̀ ìjọba ni, ọ̀ ìṣèjọba o Sunday, má jẹ́ wọn fi ọ rúgbò, jẹ́ kó rí ó yọ ọ délẹ̀, má jẹ́ wọn sí ọtí. Ẹni tó bá ju ni lọ ó lè ju ni nù. Ní àsìkò tó wà yìí mọ́ pàṣàmọ̀ tí yóò kó ọ sí lọ́ọ̀lọ́ọ̀, tí yóò kó ọ sí kínní. Èèyàn méjì ń jà, ọ wá ń pàṣàmọ̀ níwájú wọn, wọ́n wà paranoid. Èèyàn méjì ń jà, ìjà tó le, ọ wá ń pàṣàmọ̀, ọ ń jẹ́ káwọn èèyàn mọ̀ tì ọ́. Wọ́n gbọ́ nǹkan tí Saheed Ire ń sọ. Wọ́n jẹ́ wọn tì ọ́, ọlọ́mọ, oníyàwó, ìwọ gangan onídìí ara rẹ̀. Sọmọ pé mo sọ báyìí lọ́jọ́ kìíní àná tí gbogbo yín jáde wípé ta ló rán mi, ta ló fẹ́ rán mi níṣẹ́ pẹ̀lú ọjọ́ orí mi yìí, fún kẹ́ni, kí n fẹ́ san fún mi. Ọmọ ènìyàn lè sanwó fún mi kí n bá tọmọ ènìyàn jẹ́, ọ̀ lè kọ́ mi ní tí ń sọ, because I have my brain. Mo gbà ládùúrà kó rí mẹ́sẹ̀gì mi yìí. Sunday Igboho ṣe gàgà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á fi pàmùkùrù pẹ̀lẹ́. Àkọ́kọ́ bẹ́ẹ̀ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ màmá yìí, ẹ ní fọwọ́ yín gbọmọ yín sí lágbára Ọlọ́run. Àtọmọ tẹ́ tẹnu bí, àtọmọ tẹ́ tara bí, àtọmọ tẹ́ tìdí bí, ẹ ní fojú sunkún kankan bẹ́ẹ̀. Ẹ wá ní rí bànújẹ́ gbogbo tó bá kù tẹ́ lò láyé, àti gbogbo abiyamọ tó bá rí bẹ́ẹ̀ nú ayé. Èmi ò kórìíra ṣe Ọlọ́run, èmi ò kórìíra olóyè Sunday Igboho. Kí ni mo fẹ́ kórìíra ṣe Ọlọ́run sí? Ògo ni Sunday Igboho, ògo lọlá Ìwọlá Mọ̀rúfù Àjàmbàdàn, ògo lọmọ tí gbogbo yín náà bí. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ràn ògo kò ní fẹ́ kí náà ògo kú. Kò sẹ́dá tó perfect tán nú ayé, ṣùgbọ́n gbogbo ẹ̀dá táyé bá ń sọ fún pé tí ò bá ru omi, tí ò rugi, tí ò ruyọ̀, táyé bá ń kí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ kò fura. Mọ̀ọ́kẹ́ mọ̀ wọ́n, kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ bí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Kò yẹ kí n sọ nǹkan kan mọ́, torí pé èrò orí mi, ìrònú mi ni màmá yìí ti sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n tí irú wa bá sọrú ọ̀rọ̀ báyìí, ayé kì í fẹ́ gbọ́, torí pé wọ́n ń kanra ìtàmáyé. Táwa bá ń sọ̀rọ̀, èmi kì í wà bias. Ọ̀pọ̀lọpọ̀ máa wò pé nígbà tá láàfin ṣe kínní, kí ló dé tó ṣe gbá, nígbà tá láàfin ṣe gbá, kí ló dé tó ṣe gbá, nígbà tá láàfin aṣòro dàlàgbà. Ẹ wò, ìwọ̀fà rọ́ba lọ́nà, ó ń rawọ́ pé kó rí ó sòun lọ́ba. Ìwọ̀fà ọmọ ìyọba, ìwọ̀fà fúra kúṣù ká nílà ọ̀rẹ́ ru àgbà. Àìmọye ń tágbà ti rí kó tó di pójú àgbà jìn. Àìmọye ń tágbà kó tó fi di pé kúnú àgbà tóbi. Gbogbo ọ̀rọ̀ ló lé sí i, àmọ́ kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọ́lọ́gbọ́n máa ń fèsì sí. Ìpèlákìyèsí lè jẹ́ fólóyè Sunday Igboho. Yorùbá, olóyè, ìfẹ́ tí mo ní sí yín, tí n bá wá aburú fún yín ká burú ọdọ́dọ̀ mi, tó bá ṣe pé àbùsí ni mò ń ṣe pẹ̀lú yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Èmi àti yín ò fojú kan rárí, mi ò dẹ̀ retí nǹkan kan lọ́dọ̀ yín. Àánú lẹ rí gbà. Tẹ́ bá ń sọ fúnra Yorùbá pé mo fẹ́ dàgbà, mo fẹ́ dàwó, mo fẹ́ gbìjà yín, ọ̀lẹ ní gbìjà lù. Gbogbo ìtẹ́ ṣe lọ tẹ́ ṣe bọ̀, kí ni wọ́n fi sọ fún yín? Ṣé gbogbo àwọn tí wọ́n ń pè sí Jésù lólùgbàlà, ṣé gbogbo wọn nífẹ̀ẹ́ Jésù? Tí wọ́n bá nífẹ̀ẹ́ rẹ̀, kí ló tí wọ́n kà má gbélébù? Ṣé gbogbo àwọn tí wọ́n láwọn fẹ́ràn Muhammadu, ṣé gbogbo wọn ni wọ́n ń tẹ̀lé? Ṣé gbogbo àwọn tí wọ́n láwọn fẹ́ràn ìṣẹ̀báyé wa, ṣé gbogbo wọn ni wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n ó ṣiṣẹ́? Tó clears àwa ọmọ ẹ̀dá. Ẹ wo, ẹni tí ìbọn pa kò ní gbọ́ dúndùn ìbọn. Ẹni tí ó bá kú sógun ni ó délé ròyìn ogun. Tẹ́ ẹ bá ṣe èèpà lọ́la, àwọn tí wọ́n ó gbè yín lẹ́sẹ̀, tí wọ́n ó tẹ̀lé yín débikíbi tẹ́ ẹ bá ń lọ, àwọn ò sí lórí social media, torí pé alágbára kì í pariwo, alágbára kì í sọ̀rọ̀,
alágbára máa ń sọ̀rọ̀ sọ láwùjọ ni. Kí ni àléébù tó wà bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ? Àwọn onílàákàyè ní òye ni wọ́n fi rò pé bóyá oríkì tẹ́ kíra yín ni Aláàfin ń bínú sí. Kí ni Aláàfin fẹ́ bínú sóríkì yẹn sí? Àwọn aládìkún ń bẹ lọ́yọ̀ọ́ Aláàfin, àwọn alájìkí wọ́n ń bẹ lọ́yọ̀ọ́ Aláàfin tí wọ́n ń fọ aládìkún kì wọ́n. Àwọn kan bẹ nídòdẹ tó yẹ pé aládìkún ni wọ́n fi kì wọ́n pé ládé Aláàfin ọ̀ládé adé aládìkún la gbà fún Aláàfin. Bá a ṣe gbọ̀nù ká tó dáyé kò sẹ́ni kankan tó takò ó. Ṣùgbọ́n àwọn aláàbọ̀ làákàyè tí wọ́n ń sì gbọ́ gbólóhùn kan iná ni wípé Aláàfin gan ò gbọ́dọ̀ sọ pé táwọn bàbá mi báwo. Nígbà tí ò sọ bẹ́ẹ̀ kí n lè sọ pé kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ sí. Àti pé ibi tá a bá ti ń jẹun bí ikún ẹ má jà sọ̀rọ̀ kẹlẹ̀bẹ̀ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ kì í ṣàfin Ọ̀ọ̀nìrìṣà ló ti yẹ kẹ́ ẹ sọ. Àwọn nǹkan tẹ́ ẹ lọ rèé tọrọ àforíjì lé lórí àwọn nǹkan yìí náà lẹ tó ń sọ yìí. Tátẹ́gùn bá tó wá fẹ́ ẹ tó pẹ́ fẹ́ padà sáàfin Ọ̀yọ́ ẹ tó fẹ́ lọ tọrọ àforíjì. Ṣé dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ ni? Bàbá kì í ṣe dandan. Tó bá ṣe pé tòótọ́ ìran Yorùbá ilẹ̀ fẹ́ jà fún mo tó máa ń gbọ́ wọn lẹ́yìn ní ẹ̀ ṣe Yorùbá nation pé Oòduà nation omi ẹ̀kọ́ ni tí Ọ̀yọ́ pọ̀lọpọ̀ ń pa Oòduà ìyàn ni Ọ̀yọ́ pọ̀lọpọ̀ ń pa Yorùbá tí wọ́n fi ń pín. Tó bá ṣe pé nítorí ipá láàfin kílèmù pòǹdó lè fi olóyè tó bá ní í ṣe pẹ̀lú Yorùbá jẹ, tó bá ṣe pé ńlóhun tí wọ́n fi ń pín tí wọ́n fi ń là ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n ń pè ní Yorùbá èdè ní Yorùbá èdè tá à ń sọ lẹ́nu ní Yorùbá tó jẹ́ pé tí Haúsá bá bá wa sọ èdè yìí á sọ pé ń sọ Yorùbá. Inú gbogbo àwa táwa jọ ń pera wa ní Yorùbá àwọn ìlú kan wà tó ṣe pé èdè méjì ni wọ́n ní, àwọn ìlú kan wà tó ṣe pé wọ́n hàn ní ju èdè ẹyọ kan lọ. Gbogbo ẹ̀yin tí ọba yé ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Èmi ò ní tàn kankan tí wọ́n pa lẹ́yìn èyí tí n bá mọ̀ ń pa ẹ̀ tó sojú mi, ṣùgbọ́n ẹyọ kan tó sojú mi ni wípé èdè ní Yorùbá o, èdè ní jẹ́ Yorùbá. Tẹ́ bá ní kóńdó ọ sọ̀rọ̀ ní ìsìn tóńdó bá fẹ́ sọ̀rọ̀ létí Yorùbá tí ò ní gbọ́n tí wọ́n sọ wọ́n lédè tiwọn. Ifẹ̀ gangan lédè yàtọ̀ sí Yorùbá tá a sọ lẹ́nu. Ìjẹ̀bú lédè tí a lè gbọ́. Àwọn ìlú kọ̀ọ̀kan Elédùmarè fún wọn lédè tiwọn, ṣùgbọ́n àwọn ìlú kan wà tí èdè ẹnu wọn ò pé méjì. Inú rẹ̀ ní Ìbàdàn lé Olúyọ̀lé, inú rẹ̀ l'Òṣogbo ò lédè. Ìlú mélòó ni mo fẹ́ kà tí ò lédè? Èdè méjì ni wọ́n ń sọ nílọrin, èdè Fúlàní wà ńbẹ̀, èdè Yorùbá wà ńbẹ̀. Ògbómọ̀ṣọ́ ò lédè méjì, Ọ̀yọ́ ò lédè méjì, Òkè Ògùn, Ìbàràpá wọn ní èdè méjì. Ahọ́n tí wọ́n fi ń sọ Yorùbá ló yàtọ̀ níbi ìlú kọ̀ọ̀kan. Èdè tá à ń sọ lẹ́nu yìí a ti gbàgbọ́ wípé èdè yìí lọ́jọ́ kó gbogbo wa papọ̀, èdè yìí là ń pè ní Yorùbá. Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe pè wá àti bí wọ́n ṣe ṣẹ̀dá wa, wọ́n á sọ nípa Haúsá, Yíbò, Yorùbá. Yorùbá wa nígbàgbọ́ wípé èdè ni wọ́n fi ń pe Haúsá láwúsá, èdè ni wọ́n fi ń pe Yorùbá ní Yorùbá. Torí tí wọ́n bí ẹni pé sọ ọgbọ́ Haúsá, wọ́n ní pé sọ orí Haúsá, wọ́n pè sọ ọgbọ́ èdè Yíbò. Ìgbàgbọ́ wa nìyẹn. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa kóòtù òjìbí làwa máa ń pè, kóòtù òjìrèbí. Èdè tí gbogbo wa jọ sọ ni ní gbogbo owó tó bá ní ojúlówó Yorùbá. Ṣùgbọ́n ní tí ọba jogún kógún ìní ò pè tàkìtàn. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé ọ̀jọ̀gbọ́n àtẹni tó bá fẹ́ tó nǹkan ṣe tàbí ẹni tó bá fẹ́ pẹ̀tù sáwọ̀ kò ní sọmọ́rọ̀. Torí pé bí tá a bá ti ń jẹun bí ikún a gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹlẹ̀ mẹ́ńbẹ́. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ wa
létí ọlọ́tẹ̀ etí ọ̀tẹ̀ náà ni ó máa fi gbọ́. Èmi ò lẹ́nìkan dárúkọ o. Olóyè Sunday Igboho, ẹ̀mí yín ó gùn o, ẹ̀yin ṣẹ́kù máa wò bí yín lójú. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tọ́rọ̀ da ẹ̀yin àti bàbá Gani Adams pọ̀, tẹ́ ẹ dákẹ́ tó sì pa àwọn èèyàn ni wọ́n wá ń gbìjà yín. Ọlọ́run wá gbìjà yín, Elédùmarè gbìjà yín. Àìdákẹ́, dídákẹ́ tẹ́ ẹ dákẹ́ sí bí Yorùbá máa ń sọ pé àìdákẹ́ jẹ́ ká jẹ̀bi ẹjọ́. Ìlú fífọ̀ yín, iyì ńlá ló jẹ́ fún yín. Tẹ́ ẹ bá wá lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, tálàfin ò bá gbà kí wọ́n rìkọ́ọ̀dù, kí wọ́n ṣe fídíò tàbí kẹ́ ṣe fídíò, èyí wọn ò tí ì mọ́rọ̀ àbùkù dání. Báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà. Níjọ́ tí gbogbo ládéládé tí wọ́n ti lọ kí Aláàfin, níjọ́ tí gbogbo olóyè lóyè tí wọ́n ti lọ kí Aláàfin, láàfin rẹ̀ ẹ sọ fídíò rẹ̀ tẹ́ ẹ rí níta. Ìpè àgbà tí lágbájá lọ kálàfin fídíò bẹ̀rẹ̀ ẹ sọ, wọ́n lè ya fọ́tò torí irú ọ̀rọ̀ báyìí náà nù. Nígbà tẹ́ bá dọ́dọ̀ Aláàfin, tẹ́ ẹ fẹ́ sàsọdùn lọ́dọ̀ Aláàfin, tẹ́ ẹ fẹ́ tàbùkù ọba kan fáláàfin torí pé ẹ fẹ́ràn Aláàfin lójú rẹ̀. Nígbà ọ̀rọ̀ bá dé ta, ọ̀tọ̀ ní tọ́rọ̀ yẹn ó mú wá nínú ìwádìí tèmi gẹ́gẹ́ bí ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Aláàfin. Kí ló fà á? Kó tó di Olóyè Sunday Igboho lọ sáàfin ni mo ti confam fídíò yẹn wípé wọn kì í fẹ́. Gbogbo yín sì mọ̀ pé n tó di wàhálà ń jó ní náà nù láàrin bàbá ọba ìlú Ọ̀yọ́ Túnjí pé wọ́n ṣe fídíò. Gbogbo yín mọ̀ pé ibi tán bá gbámú sí wọ́n máa ń fọwọ́ wọbẹ̀ ni. Ní láti ìgbà ìwáṣẹ̀ tí ìyàtọ̀ láti ń bẹ fún bàbá wa Onírìṣà, kí lẹ́mọ̀ tó bí ṣebí torí wípé nígbà ìwáṣẹ̀ ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá wa Onírìṣà kì í jáde síta ni. Níta bá fi pamọ́ ìní máa níyì. Kì í ṣe gbogbo ọba ìlọ́gbọ́dọ̀ máa jáde sórí social media anyhow. Ìjọ tẹ́ ti ń sọ̀rọ̀, tẹ́ ti ń fàbùkù kan láàfin, ọ̀dọ̀ èmìlú tó bọ́ta sórí social media rẹ̀ tó fèsì. Torí pé tá a bá pè lọ́ba aládé, ààyè ọ̀wọ̀ ni wọ́n wà, ààyè ọlá ni wọ́n wà. Mo rí fídíò kan, ọ̀tọ̀ ní túmọ̀ tó ní sí mi gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ìlú, tó nífẹ̀ẹ́ ibi tí ìlú rẹ̀ ti wá, Ifẹ̀ àtọ̀bá tó ń bẹ́ẹ̀. Àṣírí kan wà tẹ́yin ò lè mọ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni, ṣùgbọ́n tí kálukú ọ̀jẹ̀ òjì ọgbọ́n. Tí wọ́n lọ sí ìsọ̀lọ̀, ẹ lọ wá fídíò yẹn, mi ní play rẹ̀. Tí bàbá wa Onírìṣà wà lórí stéèjì, tí wọ́n wà lórí ìnàró, tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀rọ̀ wúrí ni. Ẹ wá wo bí wọ́n ṣe, ẹ wo ṣé ọlá tí wọ́n bù fún wọn bẹ̀ sọlá wọn ni. Ọlá Onírìṣà jù bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan yìí, àwọn ìwòsí yìí làwọn kan ń kọ́ nínú ìtumọ̀ míì nílẹ̀ Yorùbá. Ṣé tí àwọn ìjọba wa tí wọ́n bá ń yẹpẹrẹ ọba aládé wa, àwa tá a ní nǹkan wa sọ yẹ ká yẹpẹrẹ rẹ̀ ni. Ẹ lọ wá fídíò yẹn, ibi tí bàbá wa Onírìṣà tí wọ́n ti sọ̀rọ̀ lórí stage. Kẹ wá wo àwọn èèyàn ńláńlá mi náà tó wà níbẹ̀, kẹ wo ipò tí wọ́n wà, kẹ wá wo ipò tí bàbá wa Onírìṣà wà. Ọọ̀ni jù bẹ́ẹ̀ lọ nílẹ̀, kódà yàtọ̀ fúnlẹ̀ Yorùbá gan, ní ibikíbi àpọ́nlé àti ọlá àti iyì ó wà fún Onírìṣà. Bó ṣe wà fún Onírìṣà, iná ló wà fún gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan wọ̀nyí ìlà Aláàfin ń kọ́, ìlò fi dàbí ẹni pé ẹ̀ ń rí Aláàfin bí onígbéraga. Tọ́ba bá wà, kódà èèyàn tí èso bá gan, ó gbọ́dọ̀ ní principle. Àṣà àti ṣe Yorùbá ìníká bu ọlá fẹ́ni tó lábàtọ́ sí. Èmi náà ń rọ̀ yín o, Olóyè Sunday Igboho,
ọ̀lẹ ní gbìjà lò ó. Ẹ ṣọ́ra fún Yorùbá tẹ́ ẹ fẹ́ jà fún. Ẹ ṣọ́ra àti Oòduà lẹ fẹ́ jà fún ni àti Yorùbá ni. Ẹ ṣọ́ra o. Mo ti ń ké tipẹ́tipẹ́ torí pé mo fẹ́ràn yín. Èmi máa fẹ́ràn kéèyàn já kíkanjú. Njọ́ ẹnìkan lérí léka tó ní tó bá dá yín lójú pé ẹ lóògùn káwọn ọjọ́ pàdé. Mo dẹ́nìyẹn lóhùn. Mo ní tẹ́ ẹ bá lóògùn tòótọ́ ẹ ṣe má bá Sunday Ìgbòho figagbága. Ẹ̀yin náà bá wa dá sọ̀rọ̀ Fúlàní tí ń bẹ nílẹ̀. Wọ́n ń jí wọ́n gbé wọ́n ń pààyàn pakópa. Ẹ̀yin náà dá sí kẹ́yìn náà fi lóòkọ́. Ọ̀pọ̀ dandan kọ́ ẹ pé bẹ́ẹ̀ bá Sunday Ìgbòho jago lẹ́sẹ̀sẹ̀ lóòkọ́. Mi ò dẹ́nìyẹn mọ́. Wọ́n pàdé mi face to face. Wọ́n wá fọkàn mi, wọ́n wá bá mi sọ̀rọ̀ lọ́tà ń sekú sí Quadri. Wọ́n sọ àwọn ìdí táwọn ṣe gbèrú gbèsè bẹ́ẹ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ wọn ní point. Ṣùgbọ́n ẹni tí ó bá borin jẹ́ kò lè kọ́ bó lórin ṣe kọ́. Ìtẹ́sọ yìí náà ní point. Ṣùgbọ́n ń tọ́ka kọ́ nìyẹn. Kì í ṣe pé káwọn ọmọ Yorùbá ó kọjú ogun síra wa. Kì í ṣe pé lókàn. Gbogbo ń tẹ́ ẹ ní bàbá ẹ jẹ́ kí ti lu ọmọ gbénú kí ti ta ọmọ gbé ta. Àgbà tó bá lómi nínú kò yẹ kó pariwo. Gbogbo àwọn ọmọ nsọ máa lọ fà ṣe kìnnì kan ṣe gbà kan sáwò kan. Ebi brọ́dà wa kan náà ti sọ̀tàn kan rí tí wọ́n gbà wọ́n gbé Sunday Igboho sórí. Sunday Igboho ìṣẹ́gbẹ́ Ọ̀ọ̀ni, Sunday Igboho ìṣẹ́gbẹ́ Aláàfin, Sunday Igboho ìṣẹ́gbẹ́ gbà kì í ṣẹ́gbẹ́ àwo. Yorùbá bọ́rọ̀ bá ṣe ń ká wa láàsí làásì máa ń sọ. A ti gbàgbé pórí social media là ń sọ sí Ọlọ́run ò wọ́n mọ̀ jẹ́ ń fẹnu kọ́. Wọ́n jẹ́ ń fẹsẹ̀ lẹ̀ kí n fẹnu kọ́ àtẹ̀sí àtẹnu. Wọ́n jẹ́ ń fi kankan mbẹ̀. Olóyè Sunday Igboho mo kí yín mo yìn yín o. Ẹ kú àkínṣe. Àìmọye ẹni tí ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ tí ń sáwọ́ gbó. Ìgbòho dèlù baálẹ̀ ń dífà. Wọ́n ní sẹ́ yóò sọ ní àbí yóò lọ. Torí wọ́n mọ̀ pé bó lọ ọ̀rọ̀ bó sún ọ̀rọ̀. Orúkọ yín ń gbin ìbẹ̀rù sọ́kàn ọlọ́tẹ̀. Ẹ má fẹnu jára yín bọ̀. Ẹ má jẹ́ kí àwọn alásọdùn orí afẹ́fẹ́ tí wọn ò ní pàkan tí wọn ó kò tí wọn ò ní gbèsè kan tí wọn ó gbé. Ọmọdé tó ní tógun bá dé òun ṣàdó sọ́dọ̀ ìyá àgbà sọ́mọ gbọ́dọ̀ ìyá àgbà lógun ó ti bẹ̀rẹ̀. Ìròrí mi ìwòye mi ni pé kẹ́ ẹ dọ́dọ̀ gbogbo ọba Yorùbá kí wọ́n wá fi ẹnu ṣọ̀kan. Àkọ́kọ́ kí wọ́n ṣèlérí ìrìn àjò tí wọ́n rìn lórí bí wọ́n ṣe yọ orúkọ yín kúrò níbi tó wà. Tẹ́ẹ̀lì rìn tẹ́ẹ̀lì yan fanda tẹ́ẹ̀lì ṣe bó ṣe wù yín gẹ́gẹ́ bí ọmọ ojúlówó ọmọ Yorùbá. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ìtẹ́ gbé dání. Bó ti jẹ́ pé àwọn kan ti wòye wọ́n ní kò lè ṣeé ṣe. Tó bá ṣe pé kò ní ṣeé ṣe ń dòótọ́ tẹ́ ẹ bá tiẹ̀ gbìyànjú pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba aládé yìí tẹ́ ẹ dá iyì ilẹ̀ Yorùbá padà. Táwọn nǹkan kọ̀ọ̀kan yípo nínú ilẹ̀ Yorùbá. Bó ni Yorùbá ṣe dùn tó kí wọ́n wá gbọ́ pé àárín Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà Ògún kí wọ́n wá gbọ́ pé Sunday Igboho àwọn ni wọ́n dé tí wọ́n wá débẹ̀ tí wọ́n wá sọ̀rọ̀. Ọmọkùnrin kan ń bẹ bọ́rọ̀ wọn ṣe máa já bírèkì tó pé bírèkì wọn yọ bírèkì kúrò níbi ọ̀rọ̀ wọn tí ó bọ̀ fírì. Ìjọ tí wọ́n pàdé Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ń bi Aláàfin Ọ̀yọ́ wípé bàbá kí ló dé tẹ́ ẹ̀ lọ rí kí Ọ̀ọ̀nìrìṣà orí mi wúyọ àwọn tèmi mọ̀ lákìnnì. Ẹ wò ó ẹ já kó ń di ìdò ìrí ọmọdé ni. Ọ̀sọ̀dá o ojú ọlọ́rọ̀ ló ti sọ. Aláàfin sì dá lóhùn. Àti òun àti ẹ̀ ọ̀sọ̀ tẹ̀mí ẹ̀ àwọn tèmi mọ̀ lákìnnì ti ń já kínlẹ̀ Yorùbá nù. Bó bá ṣe ẹ rí i pé mo sọ ọ́nù fídíò mi kan pé tó ẹgbẹ́ ààfin Aláàfin náà lẹ ti sọ pé kábíyèsí èmi ládé Aláàfin Ọ̀ládé ìran bàbá yín wọn ò gbọ́dọ̀ pìtàn kí wọ́n sọ pé táwọn bàbá mi báwo gbígbólóhùn kan náà ni. Ṣùgbọ́n láti lè lọ́ọ́ sọ ìṣe ló dàbí ìgbà nílé Ifẹ̀ lójú Ọ̀ọ̀nìrìṣà ìṣe ló dàbí pé ẹ lọ́ọ́ fìtọ̀ fọ̀gbẹ́. Ọ̀rọ̀ tí wàá lè mọ́ tà létí yín o torí gbogbo àwọn tí wọ́n bá ń ṣe Sunday mọ́mí kan apagbo yí ọ̀ka àwọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ nù. Ṣé fẹ́ wọn ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn
kádé ó pẹ́ lórí orí ahọ́n nìkan lọ́mọ kọba ó kú tò nítọ̀lá ń bẹ nísàlẹ̀ ẹ̀kún wọn ta ni mọ́ndàlá o ọ̀pọ̀lọpọ̀ òjé èèyàn ọ̀pọ̀lọpọ̀ olórúkọ tó sì pé pírèsì tí wọ́n ń pírèsì Sunday Igboho ìlàyé fi mọ̀ wọ́n. Olóyè Sunday Igboho tẹ́ ẹ bá rí irú mọ̀mọ́ tó sọ̀rọ̀ yìí ẹ fi ṣe godmother torí èmi gangan fúnra ara mi èmi gangan tí ń wá wọn báyìí. èèyàn ni wọ́n wọ́n mọ̀túmọ̀ ọ̀rọ̀ wọ́n mọ̀túmọ̀ Yorùbá wọ́n wá mọ̀túmọ̀ ògo wọ́n sì mọ̀túmọ̀ ọmọ. gbogbo ẹni tó bá mọ̀túmọ̀ ògo tó mọ̀túmọ̀ ọmọ kò ní fẹ́ kéwé Sunday ọ̀rẹ́ láéláé. ọmọ sọ kò máa sọ ọmọ wí kò máa wí ọmọ ṣe kò máa ṣe. gbogbo tó bá jógo ẹni tó bá fẹ́ bí ògo tó fẹ́ lógo kò ní fẹ́ kó gu ọ̀rẹ́ tó bá kú díẹ̀ káàtó ayáyàjọ́ máa pera wa ṣàkíyèsí ni. bàbá kò sí ní tó korò tó já wọn lọ kò sì sí ní tó dùn tó ju ahọ́n lọ. àwọn tẹ́nìkan fi sọ̀rọ̀ lọ́jọ́ kan tí wọ́n fún lówó táwọn mádámọ̀ ń fẹ́ tiẹ̀ àwọn náà lẹ́nìkan fi sọ̀rọ̀ tẹ́dá òfẹ́ rí mi rẹ̀ ládùn. ẹni sì sọ̀rọ̀ ẹni sì wí. gbogbo ọ̀rọ̀ kọ́ lásìwájú máa ń sọ gbogbo ìjà kọ́ lásìwájú máa ń jà. kẹ́ ẹ má bàa padà lọ jẹ́ ẹ̀kọ́ bí ẹ ti jà lánàá. tó bá tún wọ ẹ̀kọ́ sọ lórí èyí o ẹni kọ́mẹ̀ntì tó bá fẹ́ gbé wá èmi ò rẹ̀ o bọ́kàn tèmi ṣe rí báníyàn mi ṣe rí èdè mo ṣe ń sọ tèmi ilé o. àkùkọ ń kọ òun pẹ̀lú ògbé lórí. àkùkọ Ọ̀yọ́ ló ń kọ níbikíbi nílẹ̀ gbogbo Yorùbá. Ọ̀yọ́ ló láṣà Ọ̀yọ́ ló ní ìṣẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ló lọ́kọ́ tọ́lọ́gbọ̀n kan ò lè bá. Ọ̀yọ́ láti bí gbogbo àwọn olóyè Ọ̀yọ́ náà ti bí gbogbo àwọn ọlọ́lá. Ọ̀yọ́ ló lẹ́wà ẹwà èdè Yorùbá. aláwọ̀ funfun òyìnbó wọn dá wa mọ̀ agbára Aláàfin kò síbi tí ò dé. Ọ̀yọ́ empire ṣáà ní ìwọ̀n pè wá. bẹ́ẹ̀ bá rí wúrà pẹ̀lú fàdákà mọ́ ni.